ọjọ́ ìbí òní mo ní bówó ẹ mọ́ kó jíire lópo ilé bówó afẹ́rẹ́ mọ́jọ́ kó jíire ní sàárẹ̀ o Báládùkẹ́ bá ti jíire àbùṣebùṣe Mujidat Fọláṣadé aya Muideen Ọlásùnkànmí Adéyẹmọ tó dolóògbé lọ́jọ́ sí ìwọ ni mo ń ké sí ọ̀rẹ́ rẹ̀ Àjílẹ̀ Ọ̀kín ló pè mí sórí aago ọ̀rẹ́ rẹ̀ pàtàkì ọ̀rẹ́ nígbà òjò nígbẹ̀rùn ọlọ́run ọba tó sọyìn pò kúkú ní túyín ká ó ní kí n bá òun kí ọ ó ní kí n bá òun kí ọ fún tọjọ́ ìbí rẹ̀ káwa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó dá ọ sí o ọba aláìmọye oore ẹlẹ́yinjú àánú ọba ọlọ́jà ńlá apọnmọmọmọ jábọ́ aláàánú ọmọ ènìyàn àtọ́bọ̀ bí orí o àdúró tí ní gbọ̀ngbọ̀ngbọ̀n ìyá Abdulhaq abiyamọ dáadáa obìnrin rere obìnrin tó rẹwà ìyá Samiat mokio lẹ́ ìyá Abdulmalik tí ò fọ ọmọ ṣeré rárá kú ọjọ́ ìbí rẹ̀ ìyá Hamidat mọ́ gbọ́ ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lọ́lọ́lọ́mú ọba Àdùkẹ́ o aya Àkànní mọ̀ bínú pé mo pe ọlórúkọ orúkọ la pọ̀ Báládé mo fẹ́ yálé bàbá tó bí ọlọ́mọ náà ìrámọjọ o ilé ìrókò ọmọ arẹlù ọmọ lẹ̀lẹ̀ bí òtútù jìnnìjìnnì lọ yẹ mú lé bàbá tó bí ọlọ́mọ ìwọ yẹra kémi ó lọ yẹra kéré òun là àjọgbórí o àjọgbórí níyìn ẹ̀ ìjọgbẹ́ kan odidi èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá àjọgbà ìyẹn ni ti kékeré ìlọ́kọ́ o àgbà ìlọ́kọ́ nọpánọsẹ̀ sílẹ̀ olórí ní kẹ́ ẹ bẹ́ẹ̀ ní abẹ́sẹ̀ mo lẹ́yìn lọ́mọ àfọ̀jáwùsù òkú ní pópó ra abátábútú ojú òkun ò gbọ́dọ̀ wù gbẹ́gì ilé Fọláṣadé o arẹwà obìnrin aya Ọlásùnkànmí tó dolóògbé lọ́jọ́ sí ọmọ ọlọ́fà mọ̀jọ ni wọ́n mọ abíṣújó kọjá kájí lóru ọ̀fà ọmọpínre láàárẹ̀ kan gbọ́dọ̀ jùkàn bí kan bá jùkàn nílé ọlá lọ́mí ogun ní ń dá sílẹ̀ Fọláṣadé o mo kí ọ kú ọmọnìyàn ṣe okú tọ́jú àwọn ọmọ láti ìgbà tọ́kọ ti papòdà ọba àtinilẹ́yìn kò ní dá ọ̀dà bùkátà rẹ ayé ò ní nira fún ọ láti gbé lọ́lá ọlọ́run ọba àwọn ọmọ rẹ adìrú àdìgbà fún ọ ẹ̀gbọ́n ti Kúdíràtù Abíọ́dún ó nífẹ̀ẹ́ yìí ṣe àṣemọ lọ́lá ọlọ́run ọba ó ní báwọn náà já wàràwàrà ayé ò ní ṣe ọ̀pẹ̀lẹ́ àrídùnnú rẹ ò ní dẹ̀kun o àìmọye ọdún ló ṣe lóòkè pẹ̀lọ́lá aláwùrà bí ọba ọ̀rẹ́ rẹ̀ Olúwafúnkẹ́ Àjílẹ̀ Ọ̀kín ló rán mi níṣẹ́ o ọmọ wọn lólúyọ̀lé ilé Ìbàdàn ọmọ àjòrò sùn Olúyọ̀lé ọmọ àfikàrà ń fọ́rí mu Ìbàdàn májà tí ń kára ìyókù lọ́gbọ́n ó ní kí n kí ọ̀pọ̀ òun mọ rírì àjọṣe yín o ọlọ́dún ayọ̀ ló mọ̀ ṣe àní bó nílé mi ń jẹ́ o èmi la lóyún lóhùn àjò ń pẹ̀rẹ̀tẹ̀ ire káàbìtì ire jaburata ire kábìtì fọlọ́jọ́ ìbí òní o ire.